káàbọ̀ sí àkókò pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run. Òtítọ́ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́ ṣọ̀wọ́n lóde òní, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀ Pastor Meduna, alákòóso ìjọ The Called Out Ministry Alágbàdo, láti sọ ọ̀rọ̀ tí yóò ṣe ayé rẹ ní rere, tí yóò sì mú ìmúláradá wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Jókòó jẹ́ kí o sì tẹ́tí sí ọ̀rọ̀ náà, yóò sì dára fún ọ. Àmín. The message before me tonight ìwàásù tí ó wà níwájú mi láṣálẹ́ yìí came to me in the vernacular language, ó tọ̀ mí wá ní èdè Yorùbá ni, and I have learned over the years mo sì ti kọ́ ní gbogbo ọdún tí ó kọjá sẹ́yìn never to struggle with the Holy Spirit. láti má bá ẹ̀mí mímọ́ làkàkà rárá. It is very good to preach in English, Ó dára láti wàásù ní èdè òyìnbó, but sometimes ṣùgbọ́n nígbà mìíràn English language has its own limitation, èdè Gẹ̀ẹ́sì á máa ní ìdíwọ̀n tirẹ̀. and the Lord might want to pass certain things across to you Olúwa tilẹ̀ lè fẹ́ ní ohun kan tí ó fẹ́ bá ẹ sọ, of which linguistic may not be able to do justice to that. èyí tí èdè Gẹ̀ẹ́sì kò ní lè túmọ̀ rẹ̀ rárá. Let's pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, tonight, Bàbá láṣálẹ́ yìí speak to us. ẹ bá wa sọ̀rọ̀. Let the old man die. Ẹ jẹ́ kí ọkùnrin ògbólógbò ni ó kú dànù. Deliver us from this flesh Ẹ gbà wá lọ́wọ́ ẹran ara yìí. and grant us the grace to live for you. Kẹsì fún wa lórí ọ̀fẹ́ láti lè gbé ìgbé ayé wa fún In yín. Jesus' name, I pray. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Praise God. Ìyẹn Olúwa lógo. Mo ń sọ̀rọ̀ lórí ẹran ara. I'll be talking about the flesh. Ẹran ara. The flesh. Galatia orí karùn-ún. Galatians 5. Galatia orí karùn-ún. Galatians chapter 5. Láti ẹsẹ̀ ìkọkàndínlógún From 19. verse 19. A bẹ̀rẹ̀ sí kà á. We start Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara ń farahàn tí ń ṣe ìwọ̀nyí? Now the works of the flesh are manifest. Panṣágà. Ìwà panṣágà. Adultery, Àgbèrè. fornication, Ìwà èrí. Wọ̀bìà. Ìbọ̀rìṣà. Oṣó. Ìríra. Ìjà. Ìlara. Ìbínú. Asọ̀. Ìṣọ̀tẹ̀. Àdámọ̀. Àrankàn. Ìpànìyàn. Ìmọtípara. Ìrédè òru. Àwọn iṣẹ́ ara rèé o. these are the works of flesh. Iṣẹ́ ara. The works of flesh. Tẹ́rí ẹran ara jẹ́ pàtàkì ògbóná gbòǹgbò nínú ọ̀tá ọkàn arìnrìn àjò sí ìlú ọba ògo. You see, the flesh is the root and strong enemy to those who are sojourners to the kingdom of heaven. Tẹ́rí nínú ọkàn àwọn tó fẹ́ dé ìjọba ọ̀run. That is in the heart of those who intend to make heaven. Ẹran ara jẹ́ ọ̀kan nínú àwọn ògbóná gbòǹgbò ọ̀tá ọkàn. The flesh is one of the deepest root and enemy of the soul. Ẹran ara tí mò ń sọ kò ń ṣe àgọ́ tá a gbé wọ̀ yìí. The flesh I'm talking about is not this physical appearance. Mò ń sọ̀rọ̀ nípa ìwà àti àbùdá ènìyàn. I'm talking about the nature of man. Mò ń sọ̀rọ̀ nípa ohun tí ẹ̀ṣẹ̀ máa ń rọ̀ mọ́ láti lò ní ìgbésí ayé Kristẹni. I'm talking about what sin clings to in the life of a Christian. Nítorí náà ẹran ara tí mò ń wí lónìí For this reason, the flesh that I talk about ó today, ní ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, it has to do with sin. ó ní ṣe pẹ̀lú ìdánilójú Sátánì, èrò rẹ̀, ìṣe rẹ̀ láyé onígbàgbọ́. It has to do with the evidence of sin, Satan, and his deeds in the life of the Christian. Ẹnikẹ́ni tó bá ní lọ́kàn láti rí Ọlọ́run Whosoever that has it in mind to see God nínú ẹwà ìwà mímọ́ rẹ̀ in the beauty of his holiness àti láti lè jọba pẹ̀lú rẹ̀ ní ọ̀run, and to reign with him in heaven, ó gbọ́dọ̀ gbógun ti ẹran ara he must wage war against flesh kó sì ṣẹ́gun ẹran ara ní gbogbo ọ̀nà. and conquer flesh in every manner. Tẹ́ rí ọ̀rọ̀ ẹkún You see, when it has to do with tears àti àbámọ̀ and regrets, ńláńlá ni yóò jẹ́ fún oníwàásù àti gbogbo àwọn ọmọ ìjọ tó bá kú sínú ẹran ara. that will be the lot of the preacher and all the congregation as members, whoever dies in the flesh. Ní ọjọ́ ìṣirò tó ń bọ̀,
on the day of accountability that is coming. gbogbo ẹnikẹ́ni tó bá pe ara rẹ̀ ní kìrìsìtẹ́nì Whoever that calls himself a Christian, ṣọ́ọ̀ṣì torí ló lè lọ wherever church he attends, ìwàásù tó bá wù ló lè gbọ́ no matter the kind of messages he listens to, oyè tó bá rí ló lè jẹ no matter the kind of title he holds, ẹnikẹ́ni tó bá pe ara rẹ̀ ní kìrìsìtẹ́nì whosoever that calls himself a Christian tó wá padà kú sínú ẹran ara and later dies in the flesh ó kú àrìn dànù nínú ìgbàgbọ́ is a wasted journey in the Christian faith. irú ènìyàn bẹ́ẹ̀ Such a person, ẹkún ńlá àti àbámọ̀ ń bẹ fún ní ọ̀run great tears and regret awaits him in ọlọ́run ò heaven. mọ oníwàásù God does not consider the preacher, ọlọ́run ò mọ ọmọ ọjọ́ kankan neither does he consider any church member. orúkọ tó orí ló lè máa jẹ́ No matter the name you bear, àwọn èèyàn lè máa pè ọ́ ní òpó nínú ṣọ́ọ̀ṣì people can call you pillars in the church, láì mọ̀ pé o ti di ikán níwájú ọlọ́run not knowing that you are a termite before láì God, mọ̀ pé o ti di adẹ́tẹ̀ níwájú ọlọ́run not knowing that you are a lame person before God. ọ̀rọ̀ tòní ìwọ ni mo wá wá o Today's message has to do with you. ìwọ gangan ló bá wí You indeed. ìwọ gangan lọ̀rọ̀ mi dojúkọ My word is talking to you ìdí ni exactly. wípé The reason is that a ti kó àwọn alágbára a kó wọn ní agbára sọnù nígbà tí wọ́n sùn lọ. the violent had been taken in captive while they slept. ẹran ara ló máa ń fa èròkérò nínú àdúrà It is the flesh that is responsible for evil thought in prayers tàbí lábẹ́ abẹ́ ìwàásù tó gbóná kiriji. or under a fierce preaching. wàá máa gbàdúrà You'll be praying wàá wá rí i pé ọkàn rẹ ò papọ̀ and later you see that your mind fades wàá máa away. gbọ́ ojúlówó ọ̀rọ̀ ọlọ́run You'll be hearing serious wàá messages wá rí i like pé this. ọkàn rẹ ò papọ̀ lábẹ́ ìwàásù And you see náà that your heart is not intact in the ẹran message. ara ló ń fà á The flesh is responsible. ọkàn rẹ ti pín yẹ́lẹyẹ̀lẹ Your mind is in pieces. èṣù sì ń gbàjọba àkókò kan ní sáà kan nínú ọkàn rẹ. And devil has taken dominion of a season in your heart. ẹ̀mí ọlọ́run ló ń gbé inú ènìyàn The spirit of God resides in a man, ènìyàn sì ń gbé nínú ẹran ara and man resides in the flesh. ṣùgbọ́n ní kété tí ènìyàn bá ti di àtúnbí nínú jésù ní tòótọ́ But the moment a man is born again in Christ Jesus indeed, gbogbo agbára rẹ̀ ló gbọ́dọ̀ sà all his power, he must ensure that he exercises all his power. gbogbo agbára rẹ̀ he must struggle at all cost gbogbo agbára rẹ̀ ló gbọ́dọ̀ sà He must struggle at all costs láti rí i pé ẹran ara tẹríba níwájú òun to ensure that the flesh bows before him. láti tẹrí ẹran ara bá níwájú ẹ̀mí mímọ́ tó ń gbé inú rẹ̀. To bow the flesh before the Holy Spirit that resides in him. ṣé ẹ rí ẹran ara tí mò ń wí yìí You see the flesh I'm talking about? alágídí olórí kunkun àti ọ̀daràn àgbàlagbà inú ẹ̀mí ni. It's a whole stubborn, strong spirit. It's a whole stiff, strong spirit. ìgbéraga rẹ̀ Its pride kò ní jẹ́ kó fẹ́ tẹríba fún ẹ̀mí ọlọ́run nínú ènìyàn. will disallow him to bow down from the Spirit of God inside a man. fún ìdí èyí For this reason, gbogbo onígbàgbọ́ every Christian inú gbọ́dọ̀ jókòó ní bẹ́tẹ́lì must sit down at Bethel títí tí ìkọlà àyà tuntun yóò fi ṣẹlẹ̀ until the circumcision of a heart occurs nínú ọkàn in the heart, nínú ara in the body, nínú ẹ̀mí in the soul, nínú ìrìn in your nínú walking, ìwò ojú ẹ̀ in your countenance, àti ohun gbogbo tó ń pa á láyọ̀. and in everything that gladdens his torí heart. àkókò mi Because of my time, ó pín ẹ̀kọ́ yìí sí ìpele mẹ́rin kíákíá. I divide this message into 4 sections. àkọ́kọ́ The first one, ohun tí ẹran ara jẹ́ nínú àpèjúwe ẹ̀mí. what the flesh is in the description of the spirit. ìkejì The second one, ohun tí ẹran ara fẹ́ràn jọjọ. what the flesh loves most. ìkẹta The third, iṣẹ́ ẹran ara nínú ayé the onígbàgbọ́. works of the flesh in the life of a Christian. ìkẹrin The fourth one, ẹnikẹ́ni tó bá kú sínú ẹran ara. whosoever that dies in the flesh. àkọ́kọ́ The first one, ohun tí ẹran ara jẹ́ nínú àpèjúwe ẹ̀mí. what the flesh is in the description of the spirit. ẹ jẹ́ ká wo àlàyé àti àmọ̀ràn tí ọ̀rọ̀ ọlọ́run fi fún wa lórí ẹran ara. Let's look at the analysis and the counsel the Bible tells us about the flesh. Gálátíà orí karùn-ún Galatians chapter 5, ẹsẹ̀ ìkẹrìndínlógún verse 16. verse 16. ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. I say then, walk in the spirit, and you shall not fulfill the lust of the flesh. ó túmọ̀ sí pé It means that tó o bá fẹ́ rìn nínú ẹ̀mí ó ṣeé ṣe. it is possible for you if you love to walk in the spirit. tó bá dẹ̀ pé inú ẹran ara ló fẹ́ máa gbé ó ṣeé ṣe.
And if you decide to reside in the flesh, it is possible. ṣùgbọ́n jẹ́ kó yí ọ But let this be pé known ohun gbogbo ní àkókò wà fún. that there is time for everything. ohun tí ó bá dẹ̀ yẹ kó o ṣe lónìí And what you ought to do today, tó o bá sún sọ́la if you postpone it to tomorrow, nínú ẹ̀mí in the spirit, ó ṣeé ṣe kó bá ọ it is possible to implicate you àbí later kó yọ ẹ́ lẹ́nu or disturbs you àbí kó kúkú yọ orúkọ rẹ pátápátá kúrò nínú ìwé ìyè. or deletes your name from the book of life. ọ̀rọ̀ Ọlọ́run wí pé The word of God says, ìmọ̀ràn mi rèé o this is my counsel gẹ́gẹ́ bí arìnrìn-àjò sí ìlú ọba ọ̀run as a sojourner to the kingdom of máa God. rìn nínú ẹ̀mí Walk in the kí spirit, o má bàa mú ìfẹ́kúfẹ́ ti ara ṣẹ and you shall not fulfill the lust of torí the pé flesh. ara kò ní èrè kan For the flesh has no gain. ẹ̀mí ní sọ ní di alágbára. It is the spirit that quickeneth the ẹni flesh. tó bá fẹ́ jẹ́ alágbára takuntakun nínú ẹ̀mí Whosoever that want to be violent and valiant ó in the gbọ́dọ̀ spirit, ṣẹ́gun ẹran ara. he must conquer the flesh. bó o bá wo Jòhánù kínní orí kejì If you look at 1 John chapter 2, Jòhánù kínní orí kejì 1 John chapter 2, láti ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún from verse 15, jájọ kà á. let's read together. ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tó ń bẹ nínú ayé bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé ìfẹ́ tí baba kò sí nínú rẹ̀. Do not love the world or the things in the world. If anyone loves the world, the love of the Father is not in him. nítorí ohun gbogbo tó ń bẹ nínú ayé For ìfẹ́kúfẹ̀ẹ́ ara. For all that is in the world, the lust of the flesh, so ti rí báyìí you see that? ìfẹ́kúfẹ̀ẹ́ ara. the lust of the bí flesh. irú ọ̀pọ̀lọpọ̀ orin tá à ń gbọ́ láyé orin tó máa múnú ara dùn ni kò mú inú ẹ̀mí Ọlọ́run dùn. Many of the music we listen to in this world are the one that gladdens that of the flesh, not the spirit. ọ̀pọ̀lọpọ̀ ijó tí wọ́n ń jó nínú ayé ijó tó máa ń jẹ́ kí inú ẹran ara dùn ni tí ó gbé wọn lọ sọ́run àpáàdì kò ń ṣe ijó tó múnú Ọlọ́run dùn. Most of the dances that occur in the world are the one that gladdens the flesh. It's not the one that gladdens the spirit. ọ̀pọ̀lọpọ̀ aṣọ tí àwọn obìnrin àti ọkùnrin ń wọ̀ lónìí in tó bá ẹran ara mu tó múnú ẹran ara dùn tó gbé ẹran ara ga tó gbé ẹran ara lékè ṣùgbọ́n kò wu Ọlọ́run. Most of the dressings men and women wear today, they are things that gladden the flesh and not the spirit. ọ̀rọ̀ Ọlọ́run wá ń sọ fún ìwọ àti èmi tó ń rìnrìn àjò sí ìjọba ọ̀run. And the word of God tells you and I that that are sojourners on the kingdom of ẹ má heaven. ṣe fẹ́ràn ayé Do not love the world tàbí ohun gbogbo tó ń bẹ nínú ayé. or the things therein. wá sọ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ara. And it says the lust of the flesh. so ti rí báyìí. Can you see that? ẹ má ṣe fẹ́ràn ayé Do not love the tàbí world ohun tó ń bẹ nínú ayé. or the things in the world. bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé If anyone loves the world, ìfẹ́ tí baba kò sí nínú rẹ̀ the love of the Father is not in him. nítorí ohun gbogbo tó ń bẹ nínú ayé For all that is in the world, ìfẹ́kúfẹ̀ẹ́ ara the lust of the flesh, àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú the lust of their eyes, ìrera ayé and the pride of life kì í ṣe ti baba is not of bí the kò ṣe Father, ti ayé but of the world. ayé sì ń kọjá lọ And the world passeth àti away, ìfẹ́kúfẹ̀ẹ́ inú and the rẹ̀ lust thereof. ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. But he that doeth the will of God abideth forever. ìpele mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìdánwò onígbàgbọ́ inú ayé pín sí nìyẹn. These are the three categories in which the temptation of the world is divided into. àkọ́kọ́ The first one, ìgbéraga àyà. the pride of life. ìkejì The second one, ìfẹ́kúfẹ̀ẹ́ ara. the lust of the flesh. ìkẹta The third one, ìríra àyà. the lust of the eyes. àwọn nǹkan wọ̀nyí These òun ni things, ò kì í sábà jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run ráyè wá sí Bible study. they are the one responsible for Christians who are not in the Bible òun ló máa study. ń jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run fẹ́ ṣe overtime níbi iṣẹ́ wọn kàkà tó yẹ kán fún wa ní Bible study wọ́n máa ṣe overtime torí pé wọ́n fẹ́ gbowó wọ́n fẹ́ kówó wọn pọ̀ sí wọ́n fẹ́ kọ́lé wọ́n fẹ́ ralẹ̀ mọ́lẹ̀ wọ́n fẹ́ ní mọ́tò wọ́n fẹ́ gbajúmọ̀ wọ́n fẹ́ di bàbá rere màmá kẹ̀ ládùúgbò borúkọ wọn tiẹ̀ ti sọnù níwèé yìí. These three things are responsible for Christians that we do not see in the Bible study. It is because they want to make it, they want to become popular, they want to be here and there. For that reason, they are not in the Bible study. gbọ́ mi kó yí ọ Listen carefully. kìrìsìtẹ́nì tó bá ń gbé nínú ẹran ara Any Christian that abides in the flesh, kò ní ní ìyè àìnípẹ̀kun he will not have everlasting kò life. ní orúkọ nínú ìwé ìyè Neither does he have name in the book of life. Ọlọ́run ò mọ̀ God does not know ọ̀run him. àpáàdì ni yóò parí ẹ̀ sí. He will finally end it in hell. ohunkóhun tí ẹran ara rẹ bá ń béèrè ní ọwọ́ rẹ Whatsoever your flesh is demanding from you, tó o gbé wá sínú Bíbélì tí ò ní ìfìdímúlẹ̀ and you put it in the scripture and it has no foundation, tó o bá ṣe é if you do it, wàá jẹ̀bi o. you will be condemned. kókó kìíní The first point. ohun tí ẹran ara jẹ́ nínú àpèjúwe ẹ̀mí What the spirit is from the
description of ohun tí ẹran ara jẹ́. what the flesh The is. description of the flesh spiritually. Ohun tí ẹran ara jẹ́ nínú àpèjúwe ti ẹ̀mí. The description of the flesh spiritually. Àkọ́kọ́, The first one. ẹran ara jẹ́ ọ̀tá Ọlọ́run. The flesh is an enemy of God. Alákòóbá àti aṣetinú ẹni. It's an implicator and a self-will thing. Abániwọ́ràn. It's the one that looks for fault. Adánilọ́ràn. It's the one that Ọ̀tá ìdàgbàsókè nínú ẹ̀mí. is the enemy of progress in the spirit. Adẹ́nekù nínú ẹ̀mí. The one that reduces one in the spirit. Ọ̀tá gbogbo onígbàgbọ́. Is the enemy of all Christians. Adínilọ́nà lójú ìjà ẹ̀mí. Is the one that hinders one from the spiritual battle. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àbámọ̀ àti sísorí burúkú ìgbẹ̀yìn. Anchor of regret and headlock at last. Aṣojú èṣù. Representative of Satan. Alákòóso ìgbèkùn ẹ̀mí. The owner and the captor of the spirit man. Ìkorò tó ń pera ẹ̀ ládùn. Bitterness that calls himself sweetness. Alábòójútó ìrẹ̀wẹ̀sì ẹ̀mí. The owner and supervisor of weakness in the spirit. Aláwàwí. The excuse giver. The excuse giver. Aláwàwí. The excuse giver. Aláìgbọràn The disobedient àti aláfojúdi. and the rebellious. Abanijẹ́. The one that spoils everyone. Abánidíje tí kò lérè. The competitor that has no gain. Mo ń sọ̀rọ̀ nípa ohun tí ẹran ara jẹ́ nínú àpèjúwe ẹ̀mí nu wo. I'm talking about spiritual description Yóò of the mọ flesh. bá ọ díje ìje tó eré ìje tó ń bá ọ dá yẹn kò lérè It will o. be Kò sí èrè kankan nínú ẹ̀. He will be competing with you, and that competition there is no gain thereof. Abánidíje oríire tí ò lérè. He will be competing of good thing that has no end. Akóni nígbèkùn. A captor. Olóyè akọgbàtúgbàká. Afọ́nilójú ẹ̀mí. The one that blinds one spiritually. Ẹ̀mí kò le tó bẹ́ẹ̀. The spirit that it is not as. Ẹran ara ló máa ń sọ bẹ́ẹ̀ yẹn o. That Ẹran is ara what- jẹ́ nú ẹ̀mí nìyẹn o. Ẹ̀mí kò le tó bẹ́ẹ̀. That is what the flesh says. That is what it Ẹ is. sọ in fún the spirit. pásítọ̀ yẹn kó yé dẹ́rù bá àwọn ènìyàn kò le tó bẹ́ẹ̀. Ẹran ara nìyẹn. He will say, go and tell that pastor, it's not that much. It's not a big deal. Go and tell him. Ẹ̀mí Ọlọ́run yóò gbà lọ́wọ́ wa bó pẹ́ bóyá. The spirit of the Lord will deliver us later. Ohun tí ẹran ara jẹ́ nínú ẹ̀mí rèé o. That is what the flesh is spiritually. Òun náà ni afẹni fún ìyà àti ìparun ayérayé. It's the one that delivers one for suffering and eternal death. Afẹ́ni fún ìyà àti ìparun ayérayé. It's the one that loves one for punishment and eternal suffering. Ìdí tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé má ṣe fẹ́ràn ayé nìyẹn. This is why the scripture says, do not love the Àti world ohun gbogbo tó wà nínú ẹ̀. and the things thereof. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé, Whosoever that loves the world, ìfẹ́ tí bàbá kò sí nínú ẹ̀. the love of the Father is Bó o not la in him. ṣe mọ àwọn tó fẹ́ràn ayé How do we know people that love the world? nípa ìlépa wọn, By their pursuit, nípa ìrìn ẹsẹ̀ wọn, by their walking, nípa iṣẹ́ tí wọ́n ń ṣe, by the works they do, nípa ọ̀rẹ́ tí wọ́n ní, by the friendship they nípa have, ìfojúsùn wọn, by their focuses, nípa ìrètí wọn by their hope, àti ààyè tí wọ́n fún Ọlọ́run nínú ayé wọn. and the room they give God in their lives. Ààyè tí àwọn ọmọ Nàìjíríà fún owó nínú ayé wọn ó pọ̀ ju ààyè tán fún Ọlọ́run lọ́nú ayé wọn. The room Nigerians gave God in their heart is little compared to what they gave the world in their lives. Ìdí nìyẹn tí ọgbà ẹ̀wọ̀n fi kún fọ́fọ́. No wonder the prison is full. Ìdí nìyẹn tí ilé ọtí fi kún fọ́fọ́. No wonder the beer parlor is full. Ìdí nìyẹn tí hòtẹ́ẹ̀lì fi kún fọ́fọ́. No wonder the hotel is full. Ìdí nìyẹn tí àwọn smugglers á ń pọ̀ sí lójoojúmọ́. No wonder we have smugglers increasing on Ìdí daily nìyẹn tó basis. jẹ́ pé àwọn obìnrin ló tiẹ̀ ń jí ọmọ gbé jù láyé òde òní. That is why women are most responsible for Má ṣe ń mú kidnapping. kan ní ẹ̀kọ̀rọ̀ náà mú kan ní kí la ti ń pe orúkọ ẹ̀ ojú òre náà mú àwọn míì ní Ṣàngó kí láyé fẹ́ dà. As some are being arrested here, they are arrested over there. What is the world turning into? Bíbélì wípé The Bible says, ẹnikẹ́ni tó bá fẹ́ràn fàdákà àti wúrà kì yóò tẹ́ lọ́rùn. whosoever that loves silver and gold will never be Kí ni satisfied. fàdákà àti wúrà? What is silver and gold? Àwọn ilé ńláńlá tẹ̀ ń rí káàkiri Èkó yìí. Those are big buildings you see in Lagos. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ni orúkọ tó yẹ kán máa pè wọ́n. Most of them, if you check the bottom line of their wealth, it is stinking. Bẹ́ẹ̀ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó kọ́ ilé ọ̀hún, If you see most of them that build these giant ó buildings, lè gidi ni wọ́n.
They are chronic rogues. àwọn tí máa ń fi ẹ̀jẹ̀ wẹ̀ tán mú ẹ̀jẹ̀ ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Most of them are people that bath in blood and àwọn blood wọ̀nyí sì drinkers. ni àwọn kìrìsìtẹ́nì ń wò lónìí. And these are the people Christians are looking at. ó ṣe kìrìsìtẹ́nì sọ ìran ìjọba ọ̀run nù. It's a pity Christians have lost the vision of heaven. owó ayé ni wọ́n lé. And now they are running after the money of the ilé world. ayé ni wọ́n lé. They are running after the things of the ẹwà world. ayé ni wọ́n lé. They are running after the beauty of the ògo world. ayé ni wọ́n lé. They are running after the wọ́n glory fẹ́ kí of the world. gbogbo ènìyàn mọ̀ wọ́n pé bàbá rere bàbá kẹ̀. They want everyone to know that they have arrived indeed. ń gbọ́ kìrìsìtẹ́nì ẹlẹ́gbẹ́ mi gbọ́ kó yí ọ. Listen, my fellow Christian. àwọn tó jẹ́ bàbá rere bàbá kẹ̀ níjó ní àná àwọn dàbá yìí. Those who are godfathers here and there who spent life lavishly, where are they today? bó o bá fi gbogbo ọjọ́ ayé rẹ sunkún tó o fi bẹ ọlọ́run kó o lè lórúkọ ní ìwé ìyè ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. If you use the entire life to weep and beg God that you may have name in the book of life, it's more than that. ṣé bí ngbà kan nàìjíríà ti àyè. There was a time in Nigeria tó ṣe pé gbogbo eléré ayé bí ò bá ètí ìké abíọ́lá kò sinmi santora abíọ́lá ń kì mọ́. that the world musicians were experts in eulogizing Abiola, but where is Abiola today? gbogbo ìgbà kan Tẹjúmọ́lá ni wọ́n sàn kì sáá. There was a time it was Tejumola's name that was ringing. Tẹjúmọ́lá ń wá dà And where báyìí. is Tejumola now? òun wá dà Adédìbú dà. Where is Adedibu? Abacha dà. Where is Abacha? Yar'Adua dà. And Yaradua. ibi tí wọ́n lọ Where they went, ilẹ̀ nìkan ò mọ̀. no one knows. ìtàn fi ilẹ̀ sáyé. What they have left in the gẹ́gẹ́ world bí ẹ̀rí àti àjẹkù wọn. as evidence and their leftovers. kò fún wa ní ìmọ̀ràn àti ìfitónilétí tó yanrantí pé ìjọba ọ̀run ni wọ́n lọ. Did not give us a good information that they have made it to heaven. má ṣe fẹ́ràn ayé Do not love the world tàbí ohunkóhun tó ń bẹ nínú ayé. or the things of the world. ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé Whosoever loves the world, ìfẹ́ tí bàbá kò sí nínú ẹ̀. the love of the Father is not in him. bó o ṣe ń gbọ́ mi báyìí ṣé ìfẹ́ ọlọ́run wà nínú rẹ̀. As you are listening to me, do you have the love of the ṣé Father? ọmọ ọlọ́run ni ọ́ Are you a child of God indeed? àbí o ti padà sínú èébì rẹ tàtijọ́. Or you have gone back to your former vomit? kọ́ríntì kìíní orí kẹta. 1 Corinthians chapter 3. kọ́ríntì kìíní orí kẹta 1 Corinthians chapter 3 láti ẹsẹ̀ ìkẹ́ni. from verse 1. ará èmi kò lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí ń ṣe ti ẹ̀mí bí kò ṣe bí àwọn tí ń ṣe ti ara àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi wàrà ni mo ti fi bọ́ yín kì í sì ṣe oúnjẹ nítorí ẹ kò tí ì lè gbà á nísinsìnyí náà ẹ kò tí ì lè gbà á nítorí ẹ̀yin sì jẹ́ ti ara síbẹ̀ nítorí níwọ̀n bí ìlara àti ìjà àti ìyapa bá wà láàrin yín ẹ̀yin kò ha jẹ́ ti ara kò ha sì ń rìn gẹ́gẹ́ bí ènìyàn. Praise the Lord. Hallelujah. Paul rèé This is Paul ó here ń bá àwọn ará Kọ́ríńtì sọ̀rọ̀ talking to the Corinthians nítorí ìgbé ayé wọn. because of their lifestyle. bójú sókè kó wò mí. Look up here. ṣé ẹ rí àwọn ará Kọ́ríńtì You see, the Corinthians, gbogbo ẹ̀bùn ẹ̀mẹ́ pátá ni wọ́n ní. they all have every spiritual gift. gbogbo ẹ̀bùn ẹ̀mẹ́ pátá kò sí ìjọ kan tó dàbí ìjọ Kọ́ríńtì. There's no church like the Corinthians. ó wá dé kókó kan And it got to a point, wọ́n kúrò nínú ara wọ́n kúrò nínú ẹ̀mí wọ́n padà sínú ẹran ara. they departed from the spirit and they went back into the flesh. Paul wá kọ lẹ́tà sí wọn And Paul now wrote them pé ẹ̀bùn ẹ̀mí kò gbé èèyàn déjọba ọ̀run o. that spiritual gift will not lead you to. Listen to me. When we talk about the spiritual gift, Tá bá sọ nípa ẹ̀bùn ẹ̀mí, the spiritual gift is to showcase God's supremacy and God's audacity over all situations in the world. ẹ̀bùn ẹ̀mí ó máa ń fi agbára Ọlọ́run àti bí Ọlọ́run ti ju ènìyàn lọ nínú ayé ni. That is the power and the vocal gift. Agbára èyí tí It is the power of supremacy over the created beings on earth. ó jẹ́ agbára jùlọ lórí àwọn ẹ̀dá tí Ọlọ́run dá. It demonstrates how big our God Ó is. máa ń fi hàn bí Ọlọ́run wá ṣe tóbi sí. It tells us that there is no impossibility with God. A máa sọ fún wa pé kò ṣeé ṣe nínú Olúwa. But then as you digress a little bit Ṣùgbọ́n nígbà tí a bá and you ẹnu come to lẹ́kùn, the spiritual fruit, tí a bá lọ nípa èso ti ẹ̀mí, the spiritual fruit èso ti ẹ̀mí, is all about character modification. ó sọ nípa títún ìwà ẹni ṣe, That your life pé ìgbésí is ayé being rẹ, placed side by side with Christ, pé a gbé sẹ́gbẹ̀ẹ́ ti Kristi, and there is no difference kò sì sí ìyàtọ̀ in terms of humility, nípa ìrẹ̀lẹ̀ ni, in terms of spiritual maturity, nípa in ìdàgbàsókè inú terms ẹ̀mí of ni, dependability, nípa in gbígbára terms lé ẹni ni, of devotion, nípa in ìfarajì terms ni, of commitment, nípa in ìfarajì terms ni, of sacrifice. nípa ìfinijì Your ni. life is a prototype of Christ. Ìgbésí
ayé rẹ yóò jẹ́ àwòrán ti This Jésù. is what the spiritual fruit does in the life of a believer. ohun tí èso ẹ̀mí ṣe ní nínú ayé onígbàgbọ́. Unfortunately, in our contemporary age, ó wá ṣe ní láàánú ní irú ìgbésí ayé tá a wà yìí. that the believers of nowadays, nígbà àwọn onígbàgbọ́ òde they are òní panting after the spiritual gift. wọ́n wá ń lépa àwọn ẹ̀bùn ti They ẹ̀mí. wanted to say, I lay my hands upon the sick and he got healed. àwọn náà fẹ́ máa sọ pé mo dáwọ́lé aláìsàn ó sì rí ìwòsàn. They want to say, I pray for an individual and God took perfect àwọn control. náà fẹ́ máa sọ pé mo gbàdúrà fún èèyàn kan ó dẹ̀ rí bẹ́ẹ̀. And then they will be bragging and bluffing in Àwọn- what they do not have. àwọn á bẹ̀rẹ̀ sí ní halẹ̀ wọ́n á máa fọ́nu lórí ohun tí wọn ò ní. Forgetting that the calling and the gift of God are without wọ́n repentance. ti gbàgbé pé ìpè ọlọ́run àti ẹ̀bùn ọlọ́run ó wà láìsí If God has given you a ìrònúpìwàdà. gift, tọ́lọ́run bá ti fún ẹ lẹ́bùn if God has called you to do anything, tọ́lọ́run bá ti pè ọ́ láti ṣe and ohun you kan later backslide tó wá padà sẹ́yìn through spiritual like adversity or compromise bóyá nínú ìgbọ̀njẹ̀gẹ́ ni àbí nínú or spiritual liturgy, tàbí nínú àwọn you are becoming neither cold nor hot. tí ò gbóná tó tutù. Listen to me. máa gbọ́ o, That gift, ẹ̀bùn yìí that area of specialization in which God has called you to ohun- work for Him, ohun tí o mọ̀ ọ́ ṣe gangan nínú ìpè tí ọlọ́run pè ọ́ yẹn God will not take them away from you. ọlọ́run ò ní gbà á lọ́wọ́ rẹ̀. Those two spiritual entities àwọn ohun tí ẹ̀mí méjì yìí will be the exhibit of tenderness against you on the day of reckoning. á wá jẹ́ àkọsílẹ̀ ẹ̀rí sí ọ ní ọjọ́ And God will be saying, Jésù yóò máa wá didn't pé, I give you grace? ṣé mi ò fún ọ lórí ọ̀fẹ́ Didn't ni I call you graciously? ṣé mi ò fi torí ọ̀fẹ́ Didn't pè I ọ́ give you a gift ṣé wọn ò fún ọ lẹ́bùn to showcase my supremacy? láti fi agbára mi hàn. But you mismanaged my grace, the gift and the calling I've given to you. Therefore, depart from me. ṣùgbọ́n ó ṣe orí ọ̀fẹ́ ẹ̀bùn àti ìpè mi lò nítorí náà kúrò lọ́dọ̀ mi. Point 2. kókó kejì Ohun tí ẹran ara fẹ́ràn jọjọ. the things that the flesh love most. Sórí You see? bẹ́ẹ̀ yọ kan náà àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí tó bá wà nínú ayé rẹ wò wá ojú Ọlọ́run dáadáa kó tó kúrò níbí lálẹ́ yìí àìjẹ́ bẹ́ẹ̀ bó o bá sùn tí ikú bá pa ọ́ orí burúkú ayérayé ló bá ọ yẹn o. If one of the things I'm about to mention is found in your life, you are better seek the face of God terribly tonight before you go. If not, if you dare die in your sleep, then you have eternal hillock. Ìkan, One of it, irọ́, lies, ẹ̀tàn, deceit, àti ìpọ́nni èké and flatteries. and flatteries. Irọ́, ẹ̀tàn Lies. àti ìpọ́nni èké. Deceit and flatteries. Ní tí ẹran ara fẹ́ràn nìyẹn. Those are the things the flesh love. Ìkejì, The second one, sísun oorun ara rọ̀ mí nínú ìgbàgbọ́. comfortable sleep in the spirit. Ìkẹta, The third one, pípe òtítọ́ ní irọ́. calling truth lies. Irọ́ ni jàre. Like say it's a lie. Ọlọ́run òróró tó bẹ́ẹ̀. God is not as wicked. Èmi náà ń kíyèsí. I'm also observing Pásítọ̀ it. yẹn kàn máa ń dẹ́rù bàyàn ni. That pastor frightens man. Wo àti dé ìjọba ọ̀run ó lé ju àti wọ ọ̀run àpáàdì lọ. Let me tell you, to get to the kingdom of heaven is very difficult than to go to hell. Ọlọ́run ló ṣòro ó sì jù. God is the most difficult to serve. Bàtà àwọn pásítọ̀ òde òní á ní kò lé. But today's pastor will say it's very Torí pé easy. ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ òde òní ìfúnlọ́ràn. Because most pastors today, they are after what they want to eat. They Ìfúnlọ́ràn. are after what they want to eat. Ebi lè ń dé. They are after what they want to wear. Ìkẹrin, The fourth one, sísògo nínú àìsàn ẹ̀mí. glory in the spiritual sickness. Ìkarùn-ún, The fifth one, kíkọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀ díẹ̀. rejecting sin gradually. Ntí ẹran ara fẹ́ràn nìyẹn. That is what the flesh Bó o loves. bá ní boyfriend mẹ́fà wàá fi ẹyọ kan lẹ̀ wàá máa yiri àwọn tó kù wò bó o ní màá ṣe ṣe. Ntí mò ń gbà lọ́wọ́ wọn ò ní jẹ́ ń fi wọ́n lẹ̀ orí rẹ̀ burú o mọ̀. For example, if you have 6 boyfriends, you will hold on to one and leave the 5. You will leave one and keep the 5 and be managing them. Orí rẹ̀ burú o mọ̀. You are in-locked already and you don't know. Ẹran ara ń fẹ́ kéèyàn máa kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ díẹ̀díẹ̀ kò fẹ́ kó kọ gbogbo ẹ̀ṣẹ̀ lẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. The flesh loves it when you begin to leave sin gradually. It does not want you to quit sin at once. Ìkẹfà, The sixth one, gbígbọ́ ojúlówó ìwàásù láì tẹ̀lé. hearing serious messages and not following it. Ṣé o mọ̀ pé ntí ẹran ara fẹ́ràn nìyẹn? Do you know the Wàá flesh máa loves gbọ́ it? ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run. A cogent Ó message. sì mọ̀ pé ó ń bá ẹ wí. And you know that it's rebuking Lọ you. ọ̀rọ̀ Ọlọ́run ń bá ẹ wí pé má máa late dé church mọ́ ó sì ń late wo tiẹ̀ bá ọ ìwọ ló mọ̀. For example, the word of God is rebuking you not to come late to church and you are still coming late. Ọ̀pọ̀lọpọ̀ ni ó wà Bible study ní àṣálẹ́ yìí. Many are not in the Bible study Wọ́n ti tonight. gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run títí wọ́n ti wá master ọ̀rọ̀ Ọlọ́run wọn mọ̀ pé orí burúkú ẹ̀mí ni èèyàn ò kì í master ọ̀rọ̀ Ọlọ́run.
They have so much heard the word of God to understand that they have mastered the word of God. And they don't know that it's an hillock in the spirit. No one ever masters the word of God. gbogbo bible study tó wá All the Bible studies you have ever attended, àkọsílẹ̀ rẹ̀ ń bẹ ní ọ̀run. the record is in heaven. gbogbo èyí tó wá All the ones you never attended, àkọsílẹ̀ rẹ̀ ń bẹ ní ọ̀run. there are records of it in ìgbà tó yẹ heaven. kó wà níwájú ọlọ́run When you ought to be before the presence of ó God, mọ̀ láyà kẹ́ you are so bold. ó láyà ó láyà You ó are so láyà bold. ó láyà gan-an. So bold. wo mo kí ọ mo kí ọ I say well ó done. láyà gan. You are so ìgbà tó bold. yẹ kó wà níwájú ọlọ́run owó ló ń lé kiri. When you ought to be in the presence of God, you are pursuing ó ń money. ṣe ìfẹ́ inú ara You rẹ̀. are doing your self-will. ìgbà mélòó ló fẹ́ gbọ́ lórí ìwàásù má mọ̀ pẹ́ dé church. How many times do you want to hear the message? Don't come late to the church. mélòó ló fẹ́ gbọ́ ìwàásù tó o bá dé church wàá farabalẹ̀ kì í ṣe pé wàá máa disturb ẹni wàá máa wọlé wàá máa jáde bí ilẹ̀kẹ̀dí. How many times were you being told to come to church and sit still? Instead, you'll be going and coming like a bead. wàá máa disturb àwọn èèyàn o ti hewu lórí síbẹ̀ ìwà rẹ kò ju ìwà ọmọ tuntun lọ nínú ìsìn. o sọ nígbàgbọ́. You'll be disturbing brethren in the church, and yet you have white hair, but you are a baby. You are small not a time Christian. o lọ tọ̀ small time o lọ rojọ́ small time o lọ bẹ́tọ̀ small time o yan ìwọ nìkan. A little while you go out to snore, you ease, you come in. ohun tí ẹran ara fẹ́ràn jọjọ. What the flesh love most òní gbígbọ́ ojúlówó ìwàásù ọ̀rọ̀ ọlọ́run láì tẹ̀lé. is hearing serious messages and not following it. ohun mìíràn Another point. tí ṣe àfarawé kò gbóná kò tutù nínú ìgbàgbọ́. Operating on the life of cold nor hot in the spirit. ohun mìíràn Another point. bí gbogbo ènìyàn ṣe ń ṣe nìyẹn. That you said that is how everyone does it. n tí ẹran ara fẹ́ràn nìyẹn o. That is what the flesh will nígbà say. bí gbogbo ènìyàn ṣe ń ṣe nìyẹn. That everyone is doing it. wo bí gbogbo ènìyàn ń ṣe If everyone does it, kò túmọ̀ sí pé ó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú doesn't ọlọ́run. mean it is acceptable jẹ́ before kó yé God. ọ. Let this be known. ohun mìíràn Another one. tẹ̀ jẹ́jẹ́ Take it easy. kó má bàa dàbí àṣejù. Slow down lest you become holier than thou holier than thou. kó má bàa dàbí àṣejù. Lest you become holier than thou. ìntí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń ṣe rèé wọn ò mọ̀ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ara làwọn múṣẹ nínú ìgbàgbọ́ láì mọ̀. This is what most people are following, and they don't know that they are just fulfilling the lust of the flesh without knowing it. òun ni Paul ṣe sọ ní Kọ́ríńtì kínní orí kẹta pé mi ò tí ì lè bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí ẹ sì wà nínú ẹran ara. That was why Paul told us in 1 Corinthians 3:1 that I'm not yet to speak unto you as spiritual people because ye are still carnal. bíbélì wípé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. The Bible says anyone that commits sin is of the devil. torí àkókò mi kókó kẹta. Because of my time, point 3. ìṣe ẹran ara nínú ayé onígbàgbọ́. The works of the flesh in the life of a believer. àkọ́kọ́ The first one, agídí ọkàn. stony heart. agídí ọkàn. Stony heart. ìkejì The second one, àwáwí. excuse giver or excuse giving. orí kunkun àti àìjólóòtọ́. Stubbornness and unfaithfulness. ìkẹta The third one, fífèrú gbàbùkún. kindly receiving fífèrú gbàbùkún. Receiving double reward. standard life. double standard life. ìkẹrin The fourth one, sísojú ayé tàbí ìdìbọn. eye service or pretense. ìkarùn-ún The fifth one, jíjáfáfá nínú ṣíṣe àgàbàgebè. steadfastness in hypocrisy. ìkẹfà The sixth one, owú jíjẹ àbí pípẹ̀gàn. jealousy or reproaching. ìkeje The seventh one, ìdíwọ́ àti ìlọ́wọ́wọ́. hindrance and lukewarmness. ìkẹjọ The eighth one, rírìn ní bèbè ewu ẹ̀mí láì bìkítà. walking close to dangerous bound without bothering. Walking in the valley of spiritual dangers without carefulness. Rírìn ní bèbè ewu ẹ̀mí láì bìkítà. Walking in the valley of spiritual dangers without carefulness. Wo inú ewu ló wà. You are in the danger. Gbójú rẹ sókè kó wò mí. Look up. Níwọ̀n ìgbà tó sì wà láàyè gẹ́gẹ́ bí onígbàgbọ́. In as much as you are alive as a Christian, Má ì tí ì ṣògo. don't glory yet. Inú ewu burúkú ló wà. You are in a great danger. Tá ń sọ fún ọ pé wà á mórí délé. Who tells you you will make it home? O ò tí ì kú. You are not yet dead. Ìpè ò tí ì dùn. The rapture has not O ò taken tí ì place. gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere lẹ́nu Olúwa. You have not received welcome, that faithful servant from the Wọ́n Lord. wá ń jókòó òun rẹ́rìn. And you sit that back Kò and yẹ kí laugh. Christian máa rẹ́rìn jù. Christians should not laugh too much. Bẹ́ẹ̀ni, kò yẹ kí Kristẹni máa rẹ́rìn jù. A Christian should not laugh too Wọ́n much. béèrè lọ́wọ́ ìdí àgbọn. They asked
ìdí àgbọn. ìdí àgbọn grant interview nígbà ayé. During an interview session in his lifetime. ìdí àgbọn wá sọ pé And he said that ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta ló yẹ kéèyàn máa rẹ́rìn lọ́dún. a man should laugh 2 to 3 times in a year. àkọ́kọ́ The first time, pé ọjọ́ tí nàìjíríà gba independence. the day Nigeria had independence. ìkejì The second tí time, ìyàwó ènìyàn bá bímọ. when your wife gives birth. ìkẹta The third time, bó o bá rí ọdún tuntun tàbí tó o bá ṣe ọjọ́ bí. if you are able to enter into a new year successfully, or when it's your birthday. pé ó tán That's all. lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí. Apart from those ìdí 3 àgbọn ni times, pé tó o bá ń rẹ́rìn olórí burúkú ni ọ́. yeah, according to Idiagbo, if you laugh all the time, you are an ill-luck person. jẹ́ kó yí ọ. Let this be known. ẹ máa wò pé ọ̀rọ̀ burúkú ló sọ. You will think he's talking rubbish. àwọn kìrìsìtẹ́nì tí ò kì í serious wọn ò kì í mórí délé nínú ìgbàgbọ́. Non-serious Christian do not make it up. irú wọn ló máa ń gbé ìgbé ayé wọn bíi Judas Iscariotu. Christians like that live their life like Judas irú wọn ló Iscariot. máa ń gbé ìgbé ayé wọn bíi Détrove. Such Christians live their life like that of the wọ́n gbé trumpets. ìgbé ayé wọn bíi Démà. They live their lives like that of àpẹẹrẹ Demas. wọn ò dáa. The examples are bad. àpẹẹrẹ wọn ò ṣe é tẹ̀lé. You cannot follow the irú examples. wọn ló máa ń fi Íjíbítì sílẹ̀ láì dé Kénáánì. People like that leave Egypt, they never get to irú Canaan. wọn ní ò kì í ní omi bí omi tilẹ̀ wà wọn ó sì kọ̀ wọn ò ní mú. People are such people are the one found in the midst of water, but they will not drink. irú wọn ló máa ń fi itọ́ sanwó láàrin agbami òkun. People like them wash their hands with saliva in the midst of irú wọn the ní sea. àwọn aláwàwí olórí kunkun apurọ́ kéèyàn purọ́ mọ́ ni tako ní búra èké kó tó bú sẹ́kún. irú wọn ló máa ń These are ṣe wọ́n. people that give excuse, that are rebellious, that tell lies, and then tell lies màá against sọ people. fún Ọlọ́run ní ọjọ́ ìdájọ́ I will tell God on the judgment pé day lórí ọ̀rọ̀ ìwọ tó ń wò mí yìí that over this matter of lórí yours, ìwọ tó ń gbọ́ mi ládùúgbò yìí over all you that listen to me in this street, lórí ẹ̀yin láńlọ́ọ̀dù láńlẹ́dì tẹ́ ń gbọ́ mi ládùúgbò yìí over you landlords and landladies around àti this place, gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àdúgbò yìí and everyone that listens to me on this àtàwọn tí ó gbọ́ microphone, kásẹ̀tì yìí tó bá yá and those who will later listen to wọ́n this sọ fún CDs, Ọlọ́run ní ọjọ́ I ìdájọ́ will tell God on the pé judgment day ọrùn mi mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ ò sí lọ́rùn mi. that my neck is blood free. in tó yẹ kó o gbọ́ o gbọ́ What you ought to hear, you have fúnra heard. ara rẹ ló kàn mọ́mọ́ jókòó kalẹ̀ kó ṣe ń tó wù ọ́ You only determined by yourself to do what you like torí àkókò mi because of time. ìṣe ẹran ara nínú ayé The onígbàgbọ́ works of the flesh in the life of a rírìn Christian. ní bèbè ewu ẹ̀mí láì bìkítà Walking in the valley of spiritual dangers without carefulness. àǹtí ìgbé ayé àdúrà rẹ dà Sister, how is your prayer life? ìgbé ayé dídá bíbélì rẹ kà ó ń dà Where is your personal Bible life? ó ráyè yẹn mọ́ You have no time again. owó ti wú ọ The money has broken àfi you ayé down. ti gbé ọ lọ. The flesh of the world are taking you ìtò away. tí ì ní kò jẹ́ kó value èyí tó ní. The things you are yet to acquire hinders you from the ones you have acquired. ṣíṣe ìlara òdì dídá ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ Secret sin. ọkùnrin ògbólógbòó ni The old man. ẹran ara rèé o That is the flesh. wíwo aago aláago sáré Walking by other people's timing. ìgbàgbọ́ ọmọlúàbí The faith of integrity. pious Christianity Pious integrity. passive Christianity sociable Christianity ìgbàgbọ́ ọmọlúàbí ìdánsán nìyẹn They will say, yes, that's how you should ìgbàgbọ́ do tiẹ̀ it. kò dàbí àwọn alákatakítí They will say your own Christianity is not like those who have taken it too far. ọ̀mẹ́mu ó fẹ́ràn irú ìgbé ayé ìgbàgbọ́ tí wọ́n gbà ó rí pé Ọlọ́run ò mọ̀ ọ́. The palm wine drinker loves the kind of Christianity you display. Don't you know that God does not know you? ó lè The ó thief. fẹ́ràn ìgbé ayé kìrìsìtẹ́nì rẹ̀ kì í ṣe pé ó fẹ́ ronúkúwàdà torí pé ó rí nǹkan kan tí wọ́n gan ń ṣe tóun náà sì ń ṣe é. The robbers values your Christian life. It's not because he fears you, but it's because he's seeing that thing, one thing in your life that you are doing and he's also doing it. gbọ́ mi dáadáa ohunkóhun tó bá múnú Ọlọ́run dùn ó ló máa ń banú èṣù jẹ́. Whatsoever gladdens the heart of God is what makes devil go mad. ohunkóhun tó bá múnú èṣù dùn ni máa ń banú Ọlọ́run jẹ́. Whatever gladdens the heart of the devil is what ọ̀rọ̀ sorrows Ọlọ́run the pé heart ẹ of má God. ṣe kọ́ ìwà àwọn kèfèrí The word of God said, do not learn the way of the eatings, kí àmì ọ̀run má bàa dààmú yín torí pé ó ń dààmú orílẹ̀-èdè. that the sign of heaven will not disturb you. That will disturb Jeremiah orí the kẹwàá ẹsẹ̀ nation. kejì ló sọ bẹ́ẹ̀. That is Jeremiah 10:2. má ṣe kọ́ ìwà àwọn kèfèrí Do not learn the ways of the heathen.
tó o bá ń ṣe irun táwọn kèfèrí ṣe ó ti di kèfèrí. If you do the hairstyle of that of the unbelievers, you have become àwọn like them. aṣọ fọmúlẹ̀ fìdílẹ̀ fi pátá hàn ìwọ náà ń wọrú ẹ̀ ó ti di kèfèrí. If you wear dresses that exposes the breast and the pants, you are also like the ìwọ evening. náà ń bá wọn ságì ó wọ ṣòkòtò mẹ́tẹ̀ẹ̀ta ò kọjá tán gbogbo òdí ẹ̀rẹ̀ níta orí rẹ̀ burú ní ọ̀sán gangan. You too, as a man, you are joining them to wear trousers and you are sagging them, wearing 3 trousers together, and yet they do not cover your buttocks. You are ill-locked already. ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ní iṣẹ́ ṣíṣe tó yẹ kán ṣe lórí ọmọ wọn ó ti bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́ wọn ò sì fúnra. Most parents who have great responsibility over their children have missed it and they are ìwọ not bí careful. ọmọ ó wọ ṣòkòtò mẹ́ta kò sí kankan tó dúró sí díẹ̀ ìwọ gbójúgbóyà ń sọ pé ọmọ rẹ rè tàbí ìbànújẹ́ ọjọ́ ọ̀la tí ó pa ọ́ kíkú rẹ ó tó dé. You have a son ṣé and ọmọ nìyẹn. you have a son and he sags about with 3 trousers and you are about to say your son. It's not your son but a lifetime son. ṣé ọmọ gidi nìyẹn. Is that a ìwọ real bí son? ọmọbìnrin gbogbo ọmú ẹ ló kó síta kò sí nǹkan kan tó fi bò ní ẹ that's my daughter. ṣé daughter rẹ rè àbọ̀mọ tí ó pa ọ́ kíkú rẹ ó tó dé. You have a daughter and she goes about exposing half of her breast and you point to her as your daughter. Is that a daughter or the one that has already killed you before your death comes? ohun mìíràn Another point, tí ń ṣe iṣẹ́ ẹran ara nínú ayé onígbàgbọ́. which is the work of the flesh in the life of a Christian. òun náà ni ṣíṣe ìgbàgbọ́ ọmọlúàbí. That is a proud Christianity. pious Christianity. Pious Christianity. ìgbéraga Pride. àfojúdi Rebellion. ọ̀tẹ̀ Rebellion. awuyewuye ìdàrúdàpọ̀ àti Confusion. orí kunkun. And ká máa correct èèyàn ká máa correct èèyàn kó má correcting bọ̀ ọ́ someone and he will not ká heed. máa sọ fún pé eléyìí ò dáa ó sì rán rí mọ́. And when you tell him this is bad and he keeps doing it, ò níjọba ọ̀run lọ nù you ú o. have no heaven to go. kókó kẹrin The 4th point, ẹnikẹ́ni tó bá kú sínú ẹran ara. whosoever that dies in the flesh. kí ni ó ṣe é. What will happen to him? àkọ́kọ́ The first thing, yóò fi gbogbo ayérayé wá omi kò sì ní rí. he will look for water throughout eternity and will not get. yóò fi gbogbo ayérayé wá oúnjẹ kò ní rí. He will for eternity look for food and he will not get. yóò fi gbogbo ayérayé bẹ̀bẹ̀ fún àánú kò ní rí gbà. He will beg for mercy throughout eternity and he will not receive. máa kà á o. Begin to count it. yóò fi gbogbo ayérayé wá ìsinmi yóò jìnnà sí. He will look for rest for eternity and he will be far from him. yóò fi gbogbo ayérayé wá ìdáríjì lọ́dọ̀ ọlọ́run ò sì ní sú sí. He will look for forgiveness before God for eternity and God will not grant him. yóò fi gbogbo ayérayé bẹ̀bẹ̀ ọlọ́run ò sì ní gbọ́. Throughout his lifetime, he will be begging. Throughout eternity, he will beg God and God will not hear. torí náà gbogbo ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ ẹ kú oríire. Therefore, you sinners, congratulations. bẹ́ẹ̀ bá ronúpìwàdà lónìí If you do not repent today, torí òní kì í sọjọ́ ìdájọ́. because today is not the judgment day. òní ọjọ́ àánú ni. Today is the day of mercy. ilẹ̀kùn àánú wo ilẹ̀kùn àánú ló ṣì yìí. Listen, this is the door of mercy that is open. ìwọ wo o mọ lójú o kọjá lọ. You look at it, snub it, and go away. ìwọ rí ilẹ̀kùn àánú ó ṣí sílẹ̀ níwájú rẹ ìwọ kọjá lọ ó fi sìgá sẹ́nu orí ilẹ̀kùn àánú tó ṣí báyìí ó kọjá lọ ìwọ mu sìgá ó tí ì rí sìgá mu ó dọ̀run àpáàdì ó mu gbó àti sìgá papọ̀ nínú ẹkún síbẹ̀ kò ní tẹ́ Ọlọ́run ó jẹ́ ronúpìwàdà You lónìí. see the door of mercy open, you smoke cigarette and bypass it. You will smoke in hell and then you will be ẹ jẹ́ kí satisfied. gbogbo ẹlẹ́ṣẹ̀ àti apẹ̀yìndà nínú ìgbàgbọ́ kó rántí èyí Let all sinners and backsliders in faith remember this. pé ọjọ́ kan ni wọ́n ó kú That one day you die. ọjọ́ kan ni wọ́n ó dojúkọ Ọlọ́run ní ayérayé And one day you face God in eternity. ilẹ̀kùn àánú yóò sì tì ní ọjọ́ kan. And the door of mercy will be shut ní one kété day. tí ilẹ̀kùn àánú bá ti tì The moment the door of mercy is shut, awuyewuye parí. no excuse. bó bá ti mọ nínú ẹran ara If it's shut against you in the flesh, tí ẹ bá ọnu wo that is your end. ẹnikẹ́ni tó bá kú sínú ẹran ara Whosoever that dies in the flesh yóò mọ oró àti ìṣẹ́ tó ń bẹ nínú ẹ̀ṣẹ̀ àti àìgbọràn sí àṣẹ Ọlọ́run. will know the pain that is in groaning and in disobedience against God. bẹ́ẹ̀ ni dáa ṣùgbọ́n ẹ bá mi lo agony. How the agony. yes yóò mọ oró tó ń bẹ nínú ẹ̀ṣẹ̀. You will know the agony that resides in sin. ẹ̀ṣẹ̀ lóró ikú ni oró ẹ̀ṣẹ̀ ọ̀run àpáàdì lẹ̀ṣẹ̀ ń gbọ́mọ ènìyàn rè
torí náà bẹ́lẹ́dà rẹ̀ lájà lónìí kó má bàa kùnà ilé ológo. Kò sí májèlé tó wà nínú ayé yìí tá a lè fi wé májèlé tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀. There's no poison in this world that can be compared with that Ó rí of bí omi the ti sin. ń jáde ní ojú mi. Look at the way tears Wo cover me. ẹni ó bá kú sínú ẹran ara. Whosoever that dies in the flesh, Ẹni tó bá kú sínú ẹran ara. whosoever there dies in the flesh, A ní oore ọ̀fẹ́ láti rí ẹ̀rù lójúkojú ní ọjọ́ ìdájọ́. he will have the grace to see fear face to face on Wo the judgment day. wàá dojúkọ ẹ̀rù You will báyìí. face fear. Wà ẹ̀rù àdúró báyìí. Fear will stand like Ìwọ this, náà wàá dojúkọ. and you will face it. Wàá rí ìdàkejì Ọlọ́run. You will see the other side of Ìgbà God. yẹn ni wàá mọ̀ pé ìbínú Ọlọ́run ó wúwo ju ìfẹ́ rẹ̀ lọ. Then you will know that the wrath of God is greater than his love. Ọjọ́ yẹn ni wàá mọ̀ pé ohun ẹ̀rù ní láti ṣubú sọ́wọ́ It is Ọlọ́run. that day that you will know that it is a fearful thing to fall into the Ẹran hands ara of ló God. fọwọ́ bẹ́ńtẹ́ mú. You are holding on to the Ẹran ara words nìwọ of the fọwọ́ flesh. bẹ́ńtẹ́ mú. Ìwọ sọ pé ọmọ Ọlọ́run ni ọ́. You claim that you are a child of Gbogbo God. obìnrin tó bá lọ bí ìdí rẹ̀ ṣe ń gbọ̀n ni wàá máa wò bó ṣe ń jó wàá máa wò wàá máa ṣẹ́rí sínú níbi tó wà orí rẹ̀ burú o mọ̀. And wherever a woman passes by or any woman passes by, you keep looking at her lustfully. Bí èèyàn bá kọjá níwájú ẹ̀ ìbásọkùnrin ìbásọbìnrin. If anyone passes before you, whether a Wàá man or a woman, you will not take time to look at him wo. or her thoroughly. Bí ẹran ara bá wà bí ẹran ara bá ń ṣiṣẹ́ láyé ẹnìkan If the works of flesh is manifesting in the life of a man, ó ṣòro gbé pamọ́ it is hard to hide. ó easy láti mọ̀. It is very easy to be known. Bí ẹran ara bá sì wà nínú ayé rẹ̀ And if the flesh is manifest in sórí your yóò life, jẹ jáde nínú ọ̀rọ̀ tó ń sọ it will manifest in your yóò conversation. jẹ jáde nínú ìrìn rẹ̀. It will manifest in your appearance. Ẹni pé àwọn obìnrin kan nísìnyí wọ́n máa ń kọ́ ìrìn tán lè fi seduce ọkùnrin tí wọ́n You wọ́n ṣe see, báyìí. some women now learn how to walk to seduce men. Wọ́n lọ kọ́ ni o. They Wọ́n lọ go kọ́ and ni learn o. it. Wọ́n lọ kọ́ ni àná àwọn fún ní catwalk. And they call it catwalk. Ẹ̀rọ ń ṣe báyìí. And they do like that. Ọmọ Ọlọ́run náà ń ṣe. And Christians do that too. Wọ́n ṣe. They do it. Gbogbo aṣọ téèyàn bá ti wọ̀. Every Ìbá dress, aṣọkùnrin ìbá aṣọbìnrin. every cloth Tó that you ṣe wear pípípípípípí káwọn tracy ṣe pátá that is ẹ̀. too tight on you, and they can see the traces of your pants. Gbogbo tracy ṣe pátá They ẹ̀. can see the traces of your pants. Ọmọ èṣù ni ọ́. You are a child of the devil. Ọ̀run àpáàdì ló kọ lẹ́tà sí tó And mọ̀. you are only writing to hellfire. Fírẹ́rìn lè ní ọjọ́ ẹ̀rín tiẹ̀ ní ọjọ́ ẹkún rẹ̀ ń bọ̀. You laugh at it today. Your day of Tó o bá tears rò is pé coming. ihun tí mò ń sọ ò yé mi. If you think what I'm saying, I don't know. Jésù wípé Jesus says, àwọn kan wà báyìí. there are some like Ó ní this. wọ́n ń rẹ́rìn-ín. Say they Ó ní laugh. ṣùgbọ́n wọ́n sunkún tó bá Say, yá. but they will later Èmi cry. ò mọ̀ bóyá gúrùpù tí wọ́n wà I nìyẹn. don't know, maybe you belong to Wàá máa that group. gbọ́ òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run wàá máa rẹ́rìn-ín. You will hear great word of God like this and you will Ihun tó laugh. fẹ́ pa ọ́ tó fẹ́ fi ìyà ayérayé jẹ ọ́. Inú jẹ́ kó o mọ That rẹ́rìn-ín. which will kill you and will punish you eternally is what you are laughing Mo at. yẹ Bíbélì mi wò láti Genesis dé ìfihàn. I searched the scripture thoroughly from Genesis to Mi ò Revelation. rí ibi tí Jésù ti fìgbà kankan rẹ́rìn-ín I rí. didn't see where Jesus at a time Wọ́n laughed. kọ sílẹ̀. It wasn't written. Ó mì pé iṣẹ́ tó ń bẹ níwájú ẹ̀ àti bí ó ṣe ṣẹ́gun ẹ̀ṣẹ̀ kò jẹ́ kó ráyè rẹ́rìn-ín. It meant that the work before him and how he will conquer sin did not give him room to Mo rí ibi laugh. tí àárẹ̀ ti mú Jésù tó sùn. I saw where Jesus was weak Ó and kà he á. slept. I Mo rí read ibi tí it. Jésù ti kọrin. Ó kà á. I saw where Jesus sang. I read it. Àtọ́ àti àwọn àpọ́stélì á With kọrin. his apostles, they sang. Mo rí ibi tí Jésù ti sùn. I saw where Jesus slept. Mo rí ibi tí Jésù ti jẹun. I saw where Jesus Mo rí ate. ibi tí Jésù ti wàásù. I saw where Jesus Mo preached. tún rí ibi tí Jésù ti sunkún. And I saw where Jesus wept. Ṣí Bíbélì rẹ Open your Bible kó o fi hàn mí and show me ibi tí Jésù ti rẹ́rìn-ín. where Jesus laughed. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ And you- ẹ̀rín láàárọ̀ ẹ̀rín Laughter lọ́sàn-án in the ẹ̀rín morning, lálẹ́ in the dákun afternoon, jí ọ. at 9. Gbogbo kìrìsìtẹ́nì tó bá fi ọjọ́ ayé wọn rẹ́rìn láyé wọ́n fi ayérayé sunkún àbámọ̀. Every Christian that laughs throughout his lifetime on earth will Máa weep kà ó. eternally. Kò sì jẹ́ kó jí ọ. Begin to mark it and Fàlà know. sí díẹ̀. Underline it. Ẹnikẹ́ni tó bá kú sínú ẹran ara. Whosoever that dies in the flesh, Á rọrùn á dẹ́bọrú bí yóò rúgi oyin. he will be in great trouble, unescapable. Kò sì ní sí agbẹjọ́rò ní kóòtù àgbà. And there will be no lawyer there for him. Wo bá ara rẹ sọ̀rọ̀. Talk to yourself. Ṣẹ́gun ẹran ara lónìí.
Conquer the flesh ẹran ara tó today. fẹ́ kó o máa jà yẹn ṣẹ́gun ẹ̀. That flesh that wants you to be fighting, check it. ẹran ara tó fẹ́ kó o máa ṣe àìgbọràn ṣẹ́gun ẹ̀. That flesh that wants you to be disobeying, check it. ẹran ara tó fẹ́ kó o máa gbẹ̀san ṣẹ́gun ẹ̀. That flesh that wants you to take revenge, check it. ẹran ara tó sọ pé má dáríjì wàá gbẹ̀san ní wàá ṣẹ́gun ẹ̀. That flesh that said, don't forgive him, take vengeance. ntí ẹran ara mú kó o jí gbé ntó jí gbé ní ọ́fíìsì ntó jí gbé ní sùkúù ntó gbà lọ́wọ́ ọ̀rẹ́ rẹ tó dá padà tó wá sọ di àjẹmọ́nú yóò kọlù ọ́ ní ọjọ́ That in ìdájọ́ the àfi tó bá ṣe flesh àtúnṣe has báyìí. enabled you to steal or from your office or from the school, and you are keeping it, you never return it. o fẹ́ gbàdúrà You want to pray, ẹnìkan kan lẹ́kùn and somebody knocks, ló bá dìde and you stand. ẹran ara ni o That is the flesh. ẹnìyẹn lè dúró That person can wait. bá ọlọ́run rẹ sọ̀rọ̀. You talk, commune with God. ntí ò jẹ́ kó rádùn àgbàmọ́ ẹran ara ni. That thing that disturbs you from not praying again is the ntí ò flesh. jẹ́ kó ráyè jókòó ti bíbélì mọ́ ẹran ara ni. That thing that stays you away from your personal Bible reading is ntí the ò jẹ́ flesh. kó o jí lóru kó o kọrin ìyìn sí ọlọ́run wákàtí kan wákàtí méjì ẹran ara ni. That thing that debars you from crying and praying unto God and praising Him in the midnight so is mọ the flesh. ìpinnu ẹran ara lórí ayé rẹ You ṣá. know the determination of the flesh over your life bí orí rẹ yóò ṣe burú ní ayérayé ní Is- ọjọ́ ìkẹyìn is- ọ̀nà rẹ̀ ní ẹran ara ń sán fún ọ tí kò mọ̀. is how you will have e-lock at the end of your life. mo wí tèmi o I've said my own. mo wí tèmi I o have said mine. ọlọ́run yóò sì bí ọ léèrè ní ọjọ́ ìdájọ́. And God will inquire it from you on the last day. ká tó bẹ̀rẹ̀ fún ká tó fi àyè sílẹ̀ fún ìbéèrè Before we leave, give room to questions. dìde dúró láti gbàdúrà méjì. Rise on your feet to pray these 2 prayer points. má ṣe sluggishly wá dìde kíákíá Do it firmly. gbé ọwọ́ rẹ méjèèjì sókè Raise up your 2 wá hands. gbé sókè dáadáa Very well. wá wá sọ fún ọlọ́run And you talk to God. olúwa gbà mí lọ́wọ́ ẹran ara Lord, deliver me from the má sì flesh. jẹ́ kí ẹran ara bà tèmi jẹ́. Don't let the flesh destroy Gbà mí me. lọ́wọ́ ẹran ara. Deliver me, deliver Gbàdúrà me. yẹn dáadáa. Lord. fún àdúrà tàbí ìmọ̀ràn pè sí 0802 864 7075 tàbí 0807 978 0256 tàbí kí o bẹ̀ wá wò ní nọ́mbà 3 Odumeru Street ní CAC bus stop AIT Road lálágbàdo. Ó ti dára fún ọ. Àmín.